Eléyìí tí mo fẹ́ fún ẹ lólùfẹ́ mi lónìí, ó ní àgbo jẹ̀díjẹ̀dí. Wọ́n ní jẹ̀díjẹ̀dí ò mọ akọ̀wé. Ṣé jẹ̀díjẹ̀dí tó bá ti pọ̀ jù nínú ara, pàápàá jùlọ àwọn ọkùnrin, jẹ̀díjẹ̀dí tẹ́ ń wò yìí, ó máa ń kú nǹkan ọmọkùnrin ni, ó máa ń pa okó, yányán tó kò ní gbéra mọ́. Tí jẹ̀díjẹ̀dí bá ti pọ̀ jù nínú ara, ó máa ń pa nǹkan ọmọkùnrin tí ò ní gbéra mọ́ rárá. Orúkọ lọ́wọ́ èyí tí ẹ fún wa ní ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan lórí ètò yìí. Gbogbo ẹni tí a ránṣẹ́ yìí lọ́wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Kọ́kọ́ ọba àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀. Ẹ̀yin tẹ́ ń share program mi, ọwọ́ tẹ́ fi ń tẹ share yẹn, tẹ́ fi ń tẹ like, ẹ̀ ní fi ọwọ́ yín gbé ọmọ sí. Ẹ dákun ẹ̀ ní ṣe àṣedànù. Gbogbo ojú tó ń wò mí, ẹ dákun bá mi share program yìí. Ẹ like kó lè jẹ́ àǹfààní fún ẹlòmíì. Ọlọ́run ọba kò ní fi wá sílẹ̀. Eléyìí tí a mú wá fún wa lónìí ni àgbo jẹ̀díjẹ̀dí. Àgbo jẹ̀díjẹ̀dí. Kí ni tá máa lọ wá? Bá mi lọ wá egbò àìdántọ̀rọ̀, káfúrà pẹlẹbẹ, abèrè àti mádùnmárò. Káfúrà pẹlẹbẹ, egbò àìdántọ̀rọ̀, èso abèrè àti mádùnmárò. Ẹ bá mi ṣán egbò àìdántọ̀rọ̀ yìí, ẹ ṣán nù kó mọ́ dáadáa. Bá mi dé kéékèèké, ẹ kó sínú ike ọlọ́mọrí. Ṣá ti kó sínú ike ọlọ́mọrí. Bá mi bu, a lè fi omi kí àgbo yìí, a sì lè fi ọtí kì í. Lẹ́yìn tá a ti kó gbogbo àwọn nǹkan yìí sínú ike kan, bá mi wá àlùbọ́sà eléwé, ẹ kó sínú ẹ̀, ẹlẹ́ka bu omi lé lórí. Tó bá sì wà, a lè bu ọtí lé lórí. Ṣùgbọ́n tá a bá fi omi kí àgbo yìí, ó máa tètè bàjẹ́. A lè fi ọtí kí, láti ọtí kì í, á pẹ́ kó tó sá. Gbogbo oró egbògi yẹn yóò yọ sínú, yóò yọ. Ṣùgbọ́n tá a bá fi omi kì í, kò ní pẹ́ tí ó fi bàjẹ́. Láti wá kì í, lẹ́yìn ọjọ́ kẹta, ẹ jẹ́ kí a máa mu àgbo yìí. Àgbo jẹ̀díjẹ̀dí tó dájú ni o. Ó dájú o, àmì Elédùmarè dájú jùlọ. Ẹ tó bá nífẹ̀ẹ́ sí àwọn àgbo wa lọ́lọ́kan òjọ̀kan, ní àgbo jẹ̀díjẹ̀dí, àgbo alẹ́, àgbo ìsétọ̀, àgbo ẹ̀dà fún àwa obìnrin, ó wà lóríṣiríṣi. Ẹni tí àtọ̀ rẹ̀ bá sàn, tí a mọ̀ sí low sperm count, a ní àwọn àgbo lóríṣiríṣi. Ẹ̀dà gbogbo ẹ̀ wà lẹ̀ lóríṣiríṣi. Ọlọ́run ọba kò ní fi wá sílẹ̀. Ẹ lè fẹ́ pè mí, nọ́mbà tí ẹ máa pè mí sí ní 08039336675 tàbí 08053133142. Èyíkéyìí nọ́mbà yìí ẹ pè, èmi náà ni màá gbé. Níbikíbi tẹ́ bá wà, àgbo yóò tẹ̀ yín lọ́wọ́. Àti disappoint yín. Ojú tẹ̀ fún òwe ojú náà ní fọ́. Etí tí ẹ̀ fi ń gbọ́ etí náà ní di. Àárín ìgbésẹ̀ ọ̀nà bí kì í ṣe bí ọmọ. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa. Ire o, ó dìgbà kan náà.